Alabi Pasuma. Every 27 November. Lọ́jọ́ bí Paso Kúnlé Sarafa Aremo ọ̀gá ńlá. Ọjọ́ tó bá bí wá sáyé. Àwọn kan á máa wò ó. Tó bá bímọ kékeré ẹ lọ wo nǹkan tí mo sọ yìí dáadáa. Tẹ́ ẹ bá rọmọ kókó tó bí Kúnlé Sarafa ìyá Adékúnlé o. Àdìwọ́ wà ní Sarafa ìyá Adigun. Tó bá bímọ kókó sílé ayé. Ó máa diwọ́ wà ní Kúnlé Sarafa. Aremo ọ̀gá ńlá. Ọlọ́run wá ṣe pọ́jọ́ bí máa ṣe Àjíbọ́lá. Ó ṣojú ẹ̀mí mi. Paso pé 57. Alhamdulilayi o. Sarafa Adékúnlé. Jasuma ẹ jẹ́ ká lọ Kúnlé Sarafa. Aremo ọ̀gá ńlá. Ọlọ́run ló fi Paso ṣe áńgẹ́lì fún wa. Àwọn ìjọ̀gbọ́n ilé wẹ́wẹ́. Ó gbọ́ Paso máa ń fún wa láyè láti show talent sí o ta ló lè gbarú ẹ̀ nínú eléré. Gbọ́ bí ti bí bá máa ń wí o Aremo ọ̀gá ńlá. Bí sọ̀hún bá máa sọ o Atẹ́bíṣe ọ̀gá ńlá. Orí tí yàrá mú o slave president ọ̀gá ńlá. Ọmọ ìyá mi olóyè Ìyapa nínú ẹbí àwa o lẹ́yìn Paso kò sẹ́ni lè ṣe mọ́. Wọ́n sọ fún ẹ Paso tó ń fi tiẹ̀ sílẹ̀ tó ń gbọ́ tọmọ ọlọ́mọ. Mẹ́sẹ̀jì lélẹ́yìí Ọlọ́run wọn bá ló máa gbọ́ tiẹ̀ ìyẹn ti dájú. Paso ó fàyè mọyán rí tọ́jú ọmọ ọlọ́mọ olùgbàyè aláwùsá ti ló lè ṣẹ̀ṣọ́rẹ́ fún ẹ Paso àbí ká ṣáàdùà fún o kọ́lọ́hún wọn bá má ṣe kú ẹ̀mí ẹ̀ ká sá. Ẹ gbọ́ ihun tí mo ń sọ lé ẹni bá mọ ohun tí mo ń sọ yìí ó Kúnlé Sarafa mẹ́sẹ̀gì ni. Paso lé mi tẹ̀lé látijọ́ tí mo ti bẹ̀rẹ̀ fújì tí mo ti mọ́jú. Ẹ jẹun wí ṣeré. Alabi ilé mi tẹ̀lé ìwọ̀n òjòyè lọ́dọ̀ ní bọ́dì yàtọ̀ sí Pasuma ya Àjíbọ́lá. Wọ́n ní ohun tí mo ṣe tẹ̀lé Paso. Mushin mò ń gbé. Mushin lábí mi sí pẹ̀sùn yìí. Ọlátẹ́jú ni mo wà Kúnlé Sarafa Adékúnlé Paso ń gbé ní Fáfolú. Àmọ́ lọ́jọ́ ọjọ́ kan Paso gbáwájú lé wa. Ó dẹ̀ ti ń bẹ lókè nígbà yẹn. Mo wá wọ slippers. Mo ń tẹ̀lé Paso lẹ́yìn. Mo fẹ́ mọ ibi tó fẹ́ dé. Nígbà tó máa dúró. Nígbà tó máa yà. Ó yà sọ́dọ̀ Kámúhùn lásà ìyá rẹ̀ mú. Ó yà sọ́dọ̀ Kámúhùn lásà àìmúmú yìí nìyí. Mo wá ń bọ́ lọ́hùn. Gbogbo táìmù gbà yẹn èmi Sarafa ìyá Adigun. Mo má ṣe jọ́ǹpù ìyẹn ní gbélé ní Dàmíngò lọ́dọ̀ alájà Mújì. Alájà Mújì tí mo sọ yẹn iṣẹ́ tíátà ló ń ṣe. Òun pẹ̀lú màmá Alabi Pasuma ìyá Àjíbọ́lá wọ́n jọ ṣe tíátà ní Kúnlé Sarafa. Ẹ gbọ́ ibẹ̀ ni màmá Paso tí rí mi ọmọdé Kúnlé. Wọ́n sọ kíní kan fún mi nígbà yẹn Kúnlé wọn lé gbàgbé. Wọ́n ní Sarafa Adigun. Wọ́n lọ́hún fọlọ́hún búra sẹ́. Ó ṣe ẹ̀gbọ́n mi máníjà bá mi kọ́lé tí Àyìnlá. Ọlọ́run ọba tó ń gbé yín sókè kò ní jẹ́ wálẹ̀ àmọ́ mo fẹ́ padà sórí nọ́mbà ẹni. Wọ́n wá sọ kíní kọ́ fún mi ìgbà yẹn ọmọ olùgbàyè. Ẹni kí ló sọ fún mi wọ́n ní kí ló kọ́lẹ̀ wọ́n lọ fẹ́ jẹ́ kí n mọ Pasuma yín Alabi. Wọ́n dẹ̀ máa ń ṣe kíní kan ní December tí n bá parọ́ ẹni tó bá kọ́ fújì tó bá jẹ́ pàlágbà tó ti wà ti pé ajá mi Kúnlé Sarafa Adékúnlé o tí December bá ti ń bọ̀ wá
ẹ o wọ́n máa ń ṣe kinní kan ní ṣáná ṣẹ̀bù nítẹ́jú oṣó gbogbo onífújì ló máa ń péjọ síbẹ̀ o ibẹ̀ ni mo lọ Alabi Pasuma ibẹ̀ ló ti rí mi ó ní irinṣẹ́ tí mo kó wá ó ní kí n má lò ó nígbà yẹn ojú ò tí ì la o bàtà tí mo wọ̀ lọ ó dàbí kító ni pàṣọ ó polómele ẹ̀ jáde ó gba ṣùù lẹ́sẹ̀ olómele yẹn òkun lè Sarafa ó wọ̀ sí mi lẹ́sẹ̀ wọ́n fi pépà páàkì ẹ̀ nígbà yẹn ni mo kọrin tán ó fún mi lówó ó dijọ́ kejì ìdẹ́kunlé ó ní kí wá bá òun ní fàfọlú lọ́fíìsì wọn òkun lè Sarafa ó fún mi lówó ó ní kí n lọ raṣọ tókè sílẹ̀ kí n máa múra ilé làwà àtàlàbí mi Pasuma kọ́lọ̀ fọ̀hún kẹ́ àdìjà kú búra ìyàwó ànábì ló fa pàṣọ lé mi lọ́wọ́ pọ́mọ yìí mo fẹ́ kó tọ́jú ẹ̀ dáadáa eré lè mi pé yẹn òkun lè Sarafa àrẹ̀mọ ọ̀gá ńlá abádéṣó ẹ̀bẹ̀ lọ́wọ́ kòyókòyó ajégúnlẹ̀ ládé kòyókòyó ló pè mí ó ní Sarafa Adigun wà á kọrin díẹ̀ tí n bá parọ́ wọn bẹ níbí Alabi Pasuma fásáyé jáde ó ní kòyókòyó lẹ́yìn sọ kí ní kan fún ẹ látẹnu ẹ̀ ní ìlọ tọmọ yóò bá tí ì kọrin èmi Pasuma ò ní kọrin òkun lè Sarafa ní mo fi jàre mọ́ Jíbọ́lá mi Pasuma Ajíbọ́lá ẹ gbọ́ kí ní kan ni mo wá wò ibi oníkálukú máa ti làkúnlé jà wọn dà Ọlọ́run ló lè sọ ẹ wá wo olùgbàyè ọ̀gá fẹ́ níbọ̀dì ọkọ̀ Yétúndé aláṣẹríà ọ̀gá Ṣínẹdú kọ̀ǹpútà ẹgbà tẹ́wà ẹ wo olùgbàyè wá sí ìhùwà kó wa jọ òwò kó ní fújì jọ ẹ wo bó ṣe ń dùn ẹ wo nígbà kan bólú fújì kan máa ń sọ ọjọ́ ìbí nígbà kan a lè péjú báyìí àbí mo pààrọ̀ ni olùgbàyè ló kó wa jọ ìṣàwọ́ mi Sarafa ẹ mọ̀ ọ̀gá ńlá ẹgbẹ́ pàṣọ la máa kọ lónìí torí mo máa ń gbọ́ nǹkan kan tó èèyàn kan máa ń sọ kúnlé jáde pé wọ́n sọ pé ọmọ Sarafa yẹn kò mọ̀ ju orin Pasuma lọ ẹjọ́ ọmọ tó ń tẹ̀lé Wàsíù Wáyíndé ṣe borin Wàsíù lọ máa ń kọ́ lọ́ fi ń mowó kí ló dé tó jẹ́ mi lọ máa ń sọ lẹ́nu ẹ ò rí bí ẹ fèmí lẹ̀ ohun tó bá wù mí ni máa ṣe Alabi mi Pasuma orin ẹni máa fi mẹ́ẹ̀kẹ́ kúnlẹ̀ Sarafa ẹ mọ̀ ọ̀gọ́lá ẹ jẹ́ kó yẹ mí kẹ́mi náà tá a lágbà kí n bá wọn tẹ̀síwájú kí n bá wọn tẹ̀síwájú. Ó ní gbogbo màálù tí ò ní wo Ọlọ́run ló bá lè ṣe. Ẹgbọ́n mi àwọn wẹ́tí bá mi iná ọmọ mi Alabi Pasuma kò dénú àlàmọ́. Ẹgbọ́n mi àwọn wẹ́tí bá ń bá sí láwa àwa làwa ní Pasuma nígbò Mushin gángan lára mi wá. Ẹ jẹ́ ń tẹ́gbọ́n mi láhùn àwọn eléyìí wọ́n ti mú mi láti kékeré wọ́n kọ́ mi mo dángájíá àwọn tèmi kúnlẹ̀ lórí ọba tún gbàgbọ́ mi sá. òdìbò mi sọ̀rọ̀ ìlànà razaki ìyàrá ìmú ti mi mú lè ṣerú ìbínú mi ṣerú ìlànà wá síwọ̀ olùbáyé ọkọ yìí ti mọ ọmọ yìí tún ní ọkọ yìí ti mọ ọkọ yìí ti mọ ọkọ yìí ti mọ ọkọ yìí ti mọ aláṣẹríà ìlànà sí òye olùbáyé ọkọ títí yìí ti mọ ọmọ yìí tún ní ó dẹ̀ dùn yín owó sùkúl mo fẹ́ lọ àmọ́ mi tó ká mi mọ́ a máa ṣe bẹ́ẹ̀ lẹ́sùnjì ó yá kára la sàlátù àkọ́jì sùdánà ṣùgbọ́n lówó mi tó yìn olùbọ́ mi wáyé ní àtàkàrí mi ọ̀mí àgbà ọ̀làwọ̀ tàlàbí olómi. ó yá kára ikú mú ìtì Mushin ṣàmú nọ́mbà 1 ṣàmú nọ́mbà 2 ìwà máa ṣàmú nọ́mbà 3 ṣó mọ̀ ṣàmú nọ́mbà 4
àwọn mi á kú ikú ẹ̀mọ́ mi àwọn bàbá kan tún lè. Pàṣílà kọ òun là ń jẹ jọ́sọ náà ní jọ́sọ. ọmọ jọ́sọ náà ní gbogbo. Alájì náà tí kà ń bẹ níbí ọmọ Mushin original oníyàmẹ́lọ̀ ilẹ̀ sábà ẹ̀ka mú un fo ilé aróògùn sàyídì yẹsọ mo fi wọn mo fi gbogbo wọn mo fi kọ́ wọn tó kú dẹ́kunlẹ̀ wọ́n ní kó ṣe o. ihun tí mo fi jàrẹ̀ mọ́ nìyẹn ó ti pẹ́ tí bàbá sí sọ pé lẹ́yìn ọlọ́run lẹ́yìn anábì lẹ́yìn ọmọ tí mo dárúkọ èmi ò rọ́gùn jẹ́ ọ́ bá tún pákọ́ mẹ́sà kọ̀ọ̀kan jẹ́. Adigun mi jẹjẹ ní sáájà ó ń ṣe jẹjẹ ní.